Kanji Olondi. Fiomole kagole a. Owa lamari, ati eni tin se joba ni. Ateni tin won se joba le lori ba dolon mo pupo tele. O ye ka wa mo gidi nisin. Wa fi kon bi eda ko eni to le la wa ni bi ta wa yi. Wa ko wa fi kon bi fiomole kagole. America ni, China ni, UK ni, koda Saudi. Awon da ni awon le osan la la. To da se pe bi won gbe yan debe e o fo kan bale. E da kun gbon kan lu gori sa lo won bayi. Oku. Oro ti wa di. Ti kan lu gun so pe temi to mi leru madi ku o. Temi to mi leru madi ku. Temi to mi leru madi ku. Temi to mi leru madi ku. Le kule ya omaizin shanu yuginihi. Olorun ti bapere alikiyama o fi han wa latara to sele yi. Olorun ni lo wa dijo gbe de alikiyama kaduku na ni o ni mjo to ge. Pe je lo balagbaja ko la mi o se de ta dodo re ti o ni so pe temi do mi leru ma de fun o temi do mi leru ma de fun temi do mi leru ma de fun temi do mi leru ma de fun kamo ma yafiru li marihu min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa banihi li kulli murim minhum yawma idin shanu yughni. En tin sele ni Nigeria yi en tin sele gbogbo aye lapapo yi on to ye gbogbo ju ye fi role mare o me da ki o me yo ma sa fo ma ye ah dani o sa fo ra mo bayi pe a oro je lo ki lagbaja ki lo mo to se lagbaja. Yawma yafirru limar'i ummi akhihi. Yawma yafirru limar'i ummi akhihi wa ummihi wa abihi. Ba ti won so lori radio njo ni bi pe ogo eyin eyan mo be ko bo lo de lodo grandma lodo grandpa asiko to ye ke sa fura yin ni bo ara ti aya yi. Yawma yafirru limar'i ummi akhihi. Ojo to be to be ni o ma sa ti o ma sa fomo ye apeju ewu eni eja beru olodun gbogbo aye yauma yafiru li mari ummi akhihi wa ummihi wa abihi wa ummihi eni to laanu omo loju laarin baba ati ya gbogbo ana la mo pe ya ni o wa le debi wipe ati yodu si agan enira ni bodo agbende ale foto ojo agbende ale giama lo pe wa yi bola mo jo gunle si won interview minister for etinjo ni pe ki lo ri si covid-19 yi o na je wo ni pe bola ko ti eye awon pe iru kini gbogbo aye wa de ni leni ta fi ju lori pe gbogbo oro lera to ba fe ruju odo re la mo wa awa bi pe to gẹgẹ bi oye teje kini ye ju e fun wa bo lori olohun nu mo to le pe ko senikan to me ni to ye leyin olohun to da wa yo ba ran pe ni kini kan nlarunu a pe lowo nlarunu a pe lowo e ti wa nlarunu bayi elomi tele scam ni iro ni ta le ru pa mo bayi yafiru limari umina akihi yawma yafiru limari umina akihi wa ummihi wa to gbe jale ti ama omo ri e yo sa yo ro omo na o sa wa abihi ojo ti kaluku ma sa fun baba to bi wa sahibatihi wa banihi e ba gele ko oni boni sweet acts suite that you did do ko sinjo gbende aliki ama gbogbo kaluku ma sa fura won ni oko sa fun yawo yawo na sa foko pe ya ba se si wu ko ba ni se ko da pe ya ba ni awo meji meta ko ba fe ku olodo kan ikejo ki baba e ma waye loni o esun bi te wa lopo ati yawo ton le mo ira won tele
Self-sufficient. Gbogbo n tẹfẹ n bẹ lọdọ emi ọlọrun e mo biiri ki mo fun yin emi ọlọrun se ni wa lo bi kan e se ni wa lo bi kankan owo eleyi a tun fi dupe lọdọ ọlọrun owa to so wa lokin gba ta wa lohun ti ku ireti si wa pe aimo yore lo le de ba wa laye ọlọrun ja ba lo aa awon to ti ba lo ọlọrun ba bori di won awon ti ese nbe lọwọ toju ọlọrun ba wa fun won lalafia amen ola ola qur'an alazim amen ọlọrun tun so wa kere kere ati wonu ramadan ọdun 2020 1441 ejira inu ramadan la wa yi awa wonu ramadan ni inu osu awe inu osu alubarika osu ta ma sosu yo ese gbogbo kaluku wa lawa wo wi pe awe ninu pandemic bo wo lo ti fe ri ase ko le ri bakan oju temi tun fi wo ni wi pe opopolopo awon nkan ti n bo fun wa tele tele won ni lagbaja o ka quran ni lagbaja o yan na fila ni lagbaja o se nkan bayi ni ti o lohun loja o n lo bi se era kun e so bi ta lo bayi o ke quran ni wa te si ni mo loja mo lo bi se mo la ri lo bayi ko si bi ta ri lo bayi gbo o e ka te so do olohun ni gbo awon se olore ba ti wa ninu pandemic ise olore ni o lo bi kan won gba we fo fe nikan oro yen ni ka gba we won o gbe maka quran won o gbe fo fe nikan tarawi a ni ki láti pọ̀ mọ́ṣáláṣí ni àti bàbá àdìyá àtọmọ alekidọmọ lewa ẹtọ́ wájá sí fóònù nìkan ni kó dà kí fún rẹ alùbáràdì ká fúnra rẹ ó ní náà ló bí tó fi jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jó níwá sí ọ̀nláìn náà ní kálukú wa ohun tó bínú ni. ọ̀pọ̀lọpọ̀ níwá sí tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ara yìí tẹ̀sí rí báyìí ilẹ̀ òkun lọ èrò lọ́tún ló sì o wa ri pe kaluku na wa n se awaju mẹta mẹrin lọmọ ko si n to fa iti nbẹ nta naa ni. bẹ́ẹ̀ sì ni kódà kíjọba tó kó tó sọ fún wa wípé ẹ ti mọ́ṣáláṣí ló yẹ káwa tá a jẹ́ mùsùlùmí àwa fa òtí ti mọ́ṣáláṣí nítorí wípé àárín kankan tí ó ṣẹlẹ̀ láyé tí ò ní sí mọ́nà alukurani àbí mọ́nà anabi tó ti ṣáájú lórí ẹ̀ ìmọ̀nà ó ti ṣáájú wọn ni lọ́pọ̀ àtẹ̀síre àkọ́kọ́ yìí ohun tá a ṣàlàyé fúnra wa ni wípé kí ni precaution measurement tí islam fún wa lórí ọ̀rọ̀ pandemic yìí àlejìjìra atul ìtìrọ̀síyá mìnfèrúsì corona. àwọn ìgbésẹ̀ tá a lè gbé tá a fi ṣọ́ra wa níbi àjàkálẹ̀ àrùn virus corona yìí tí òfin ní kàn wá kí ni tá a lè ṣe. kí làwọn àsọ́lé ànábì tó ti wí fáwọn mùsùlùmí àlùbádẹ́gàn ti wí láti lè kó bí àìdí kómọdéla dáhálùkà. ẹ mọ fọwọ́ ara yín para yín ẹ mọ fọwọ́ ara yín pa kú fúnra yín. lókè ara ẹ pọ́ńpá báyà ti kú òun kò kù sẹ́yìn ìdìbò ó tún jẹ́ àwájú ọlọ́ọ̀ni. ọ̀wá ní kíjàmá.
o wa lo ma da lati to ba ku be o je araju olohun kini islam wi lori e amapopo ka ko tuaya da ti gogo oko le mo tuna ba we ba ti de ya ayu alladina amanu kutiba alaykum siyamu kama kutiba ala alladina min qablikum la'allakum tattaqun ayu alladina amanu kutiba alaykum siyamu kama kutiba ala alladina min qablikum la'allakum tattaqun Gbọ́sẹ̀mi Ọlọ́run. Kutiba alaykum siyamu kama kutiba alalladhi ina min qablikum. Ọlọ́run mo ṣe àwẹ Ramadan bo ṣe lọ́ràn èèyàn lé yín lórí dandan ni. Kẹ gbà kìí ṣe nọmba fẹ́ kìí ṣe tó bá wù mí túláàsì ni lọ́dọ̀ Ọlọ́run. Kama kutiba alalladhi ina min qablikum la'allakum tattaqun. Láwẹ̀ gbígbà láti ṣe àwẹ̀ lọ́rọ̀ ẹyìn orí yín kọ́ àwọn tó ṣáájú kẹ tó dé aṣẹ́ lọ́rọ̀ ẹyìn lé wọn lórí. Láàlàkùn tàtàkùn. Wá sí dá mẹ́kẹ́ mú bẹ́ẹ̀ tó kọjá akẹ́kọ̀ọ́ à ká lè mú bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ a bá ti lè ní bẹ̀rù Ọlọ́run àárín òun àtọ́lọ́run ò ní dàrú. Àárín òun àti ẹ̀dá ẹgbẹ́ òwá ní ìdàrú. Àwẹ̀ oní ọkọ̀ wa oní ọ̀dọ́gun bóò ló ti yẹ kárí láàrin àwa àtọ́lọ́run àti bóò ló ti yẹ kárí láàrin ẹ̀dá ẹgbẹ́ wa àti bóò ló ti yẹ kárí láàrin ìlú. Ó ní lọ́fọ̀ àtọ́fẹ́ já sí pé bẹ́ẹ̀ làwọn àfáà fi pe àwẹ̀ ní ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ kan ni béèyàn bá wo ọbẹ̀ lẹ́lẹ́sẹ̀ yóò sì jáde lẹ́ni tó ti di mímọ́ yóò jáde. Ìwà burúkú tó gbé ọnà àwẹ̀ kò ní gbé jáde ńbẹ̀ mọ́. Gbogbo àwọn pálapàla tó wà lára ẹ̀káwẹ̀ ò tó dé gbogbo pálapàla yìí ó kúrò gbogbo ẹ̀láwọ́ ó ti fọ̀ dànù torí kìí ṣe kákẹ́gbàwẹ̀ kárí àjẹun àmúmi nìkan. Ó ní ni wọ́n ń pè láwẹ̀ ó tún láwọn ẹ̀kọ́ tó so mọ́ àwẹ̀. Irú ìwà wo ni ẹni tó fẹ́ kó wọn láwẹ̀ irú ìwà wo ló gbọ́dọ̀ wù. Irú ọ̀rọ̀ wo ló gbọ́dọ̀ sọ. Irú ìrìn wo ló gbọ́dọ̀ rìn. Irú ìṣesí wo ló gbọ́dọ̀ ní. Àwẹ̀ yẹn ló fi jẹ́ training school fún gbogbo àwa mùsùlùmí pátápátá. Àtàrọ̀ mọ̀dọ́nù mọ́sírà àtò lè ìbàdí. Ramadan ló dé yìí mọ̀sírà àtò lè ìbàdí ibùgbé nǹkan sí ni fún gbogbo àwọn ẹ̀dá. Lìtẹ̀tì rè lè wò lóbìnrin náà lè fàṣà dì. Ramadan wá láti lè fọ ẹ̀mí wa mọ́ kúrò níbi tí ò dá. Kúrò níbi tí ó dá tí Ramadan bá jẹ́ oṣù yóò ẹsẹ̀ oṣù tí ó dùn wá sí. Ó yẹ kẹ́lẹ́ yóò tún tún èmi àti ẹsẹ̀ dibi tí ń tún wá sí tẹ́lẹ̀ lọ. Ó yẹ kó tún àwa tí wọ́n ń ṣèjọba lé lórí. Ó yẹ kó tún wá sí. Ó yẹ ká ronú pé wàdà. Ó yà mí lẹ́nu tẹ́lòmíì di owó mọ́wọ́. Tí ò lè tọrẹ fáwọn tí ò ní tóun. Mo ń sọ bẹ́ẹ̀ kan jọ ní wípé Ọlọ́run kó dákun kó wọ́n fi àjẹ wa tó wá já sí pé ní tó ṣẹlẹ̀ yìí Ọlọ́run fẹ́ payé rẹ ni ẹ dákun owó ẹni tó di owó mọ́wọ́ nìna. Owó tó di mọ́wọ́ ni ṣé kò ní parẹ́. Èyí tí ò bá payé rẹ náà yóò ti di mọ́wọ́ Ọlọ́run tí ò ní mọ̀. Bẹ́ẹ̀ sì ní àsìkò tó yẹ kí ó bẹ̀rù Ọlọ́run ní wípé tó wá já sí pé a fẹ́ bá kinní yìí lọ ni ẹ jẹ́ kí n gbé sàárà déwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí n gbé ṣe dáadáa déwájú Ọlọ́run ẹlòmíì tún wá le sí náà ni. Fẹ̀kẹ̀tẹ́lẹ̀ wọ́n bá fún ẹlòmíì ní ìrẹsì. Ìrẹsì tí wọ́n fún yóò sì ṣẹ́kù sílé ẹ̀ ní táwọn ẹ̀mí òfin dé tí ó ti bàjẹ́. Rẹ tó máa wù ní láìlọ́nù kò sí ní bẹ́lòmíì. Irú àsìkò yìí kọ́. Ẹ wá wo gbogbo ohun táwọn olórí ìròyìn ẹ rí péjọba àpapọ̀ ń gbìyànjú
ijoba state na ngbianju amo emi lo fa ti o dele se asiko yi ni won fun yan ni nkan gbe fa won ti o ni te won tun wa toju e eja be ro olohun awe yi wa lati wa fo wa mo ni la alla kun tatakun pa pin ta fe mu lori awe o na ni a fe mu be mo olohun ayyama ma'dudatin فمن كان منكم مريضا او على سفر فعدة من ايام اخر او تا فغبا ايام معدودات اونجو بي او با جوكو جو يو جي اوغبن او دكان اونجو تا اونجو تا ما فيغبا فمن كان منكم مريضا اسلام وسيتورون ني فمن كان منكم مريضا او على سفر اسلام لني تو على القران لني تو باري ابني تن شري اجو نتوري ني اجو تيري نكيتي اتم من الازا اجيجي كان نينو يا اوني راجو ẹni bá wá ń ṣèrìn àjò fàídà tún mí láyé àmìnà òkàrù ayé wà fún kófì àwẹ nílẹ tó ṣòro àwọn dáná bá wá lọ tán kó wá dá a padà. wàhálà lẹ́dí iná yóò ti kú náà òfin díyà tó ń tọ́ra àmúmísìkì. àwọn tí ò wá lágbára àti lè gbá àwọn tó já sí pé agbára káká ni pẹ̀lú rìpọ́tù dọ́kítọ̀ ní tí ò nírọ́ nínú pípẹ́ lágbájá àlàáfíà rẹ̀ yóò gbàwẹ̀ gbogbo ẹni bá wá rí bẹ́ẹ̀. fìdí àtọ̀hún tọ̀ àmúmísìkì. òun mọ̀ bọ́ àwọn aláìní àwọn kan bẹ òní nísìnyí àwẹ̀ ló dé yìí káwẹ̀ igan ó tó dé orí àwẹ̀ ló bá wà kan. àwẹ̀ báwẹ̀ ńlẹ̀. àwẹ̀ báwẹ̀ ńlẹ̀ ni àwọn kan wá ń bẹ tó já sí pé àtijẹ àti mú ìṣòro ni fún wọn ẹni tí ò wá lágbára àti lè gbàwẹ ohun tí ó ṣe òun náà ni kó wọn bọ aláwẹ tí ò ní. fàmọ́ǹta tó wà káyìnrà òun fáwọ́ káyìnrò láwọ́. abẹni tó wá bínú fẹ́dọ̀ tó ṣe é rí fàwọ́ káyìnrò láwọ́ ó lóore fún. fàmọ́ǹta sọmọ káyìnrò lákùnrin rẹ. olóore púpọ̀ fún yín nǹkan tó ń ta lámùhún tẹ bá mọ̀ ó wà àwọn medical doctor gbogbo wọn náà ni wọ́n testify sí àlàáfíà tí mọ̀ bá kéèyàn ó gbàwẹ̀ gbogbo gbàdá kọ́ ni jíjẹ ẹlòmíà jẹ ìgbìmọ̀ ó ga ẹ̀yìn náà ó ga gẹ̀lẹ́jẹ̀ ìnira tí ó padà wá kó fún ru ẹni bẹ́ẹ̀ gan ó kọjá ìnira ẹni tí ò ló jẹjẹ wà á jàsó ohun káyọrọ lákùnrin túntún tá a lámú kẹgbàwẹ yẹn orí ń bẹ́ẹ̀ fún yín tẹ bá mọ. ṣáàrò rọmọdọ́nà. oṣù rọmọdọ́nà tá a wà yìí. àlẹ́dí ounzi la fi ìlúkúrẹ́ á. oṣù tá a sọ àlùkùránì kalẹ̀ ó náà lóṣù kan tó já sí pé a sọ àlùkùránì kalẹ̀ fáànàbí. udali na siwa bayi na tẹ mina le o da. wàlẹ̀ fọ̀rẹ̀kọ́. alùpàdé yẹn ìmọ̀nàní látọ̀dọ̀ ọlọ́run fáwọn ọmọ nìyẹn bàbá yẹra tí mina le o da àlàyé ni látara ìmọ̀nà. wàlẹ̀ fọ̀rẹ̀kọ́ alùpàdé ní tíra kan tí ó máa sùn gbéyà láàrin ìrọ àtòótọ láàrin tó dáa àti tí ò dáa alùpàdé ní tíra náà. ọmọ ìṣe ìdá mi ń kó mọ ìṣàárọ̀ fàlíyé súnmọ́. ó ní ló fà á tó fi já sí wípé inú oṣù yìí àlùbá ní bàdà olóyè kí ó mú lọkùnkún dúdú òun náà ní kùránì kíkà. ẹ bẹnu àkọọ́lẹ̀ wípé jibril yóò sọ̀kalẹ̀ wá láti wá ṣe mùdárà sátòlù quran ma anabi sọlọlọ ali wasala. ojoko ta anabi ohun jọ ma kí alukurani ojo ma tọ fúnra wọn nínú ramadana. arinu awọn ahimma to jasi gbe bosu awẹ ba ti de bosu yi ba ti de wa ohun ko sinu ile ni iye tulo lukura. osin ti o ma se gbogbo awọn tira mi ti ma ka tẹlẹ yoo pa ti to ma ka alukurani nikan. to ma ka alukurani
ẹdọ wa ti malu wani ka alukwani lo ye ka wa ka ju eni ti o ba ma ka ko gbeyanju ko to ko ti wa si won ni boju to mu wa ye ba fa ju oje oju re o la lati da qurani ka qurani ka ko ti wa si o le de yare oju to mu wa ye to ba ju oje oju re o la lati da qurani ka jo ko ti wa si ko le kí àwọn tó já sí pé wọ́n tún gbé wá sí tẹ̀síìrì wọ́n tún gbé lọ́sàn láì báyìí nítorí kí ni lánìyàn wípé káwọn èèyàn ó máa rí ọ̀rọ̀ ọlọ́run bá gbọ́ kó wọ́n sánìyàn mímẹ́ o kó já sí pé lánìyàn bá fẹ́ ṣetọ́ ọlọ́run ní alìmọ́nù ṣáfì ẹnìkan lọ bá dọ́kan wípé mọ́nù ṣáfì dàkún iṣẹ́ wo ló dáàbì tó sì lóore jù níwájú ọlọ́run ìbéèrè tán béèrè lọ́dọ̀ ìmọ̀ musafi ni fàbákan ìmọ̀ musafi. lẹ́ẹ̀kan náà ìmọ̀ musafi yìí gbà tó gbọ́ béèrè yìí ló bá bú ẹkún. látara àbẹ̀rù ọlọ́run ni ìbẹ̀rù ọlọ́run mú àwọn tàná látòrí tó fi dé kókó sẹ́ni àmọ́ lẹ́ni ìmọ̀ mú ọ̀pọ̀lọpọ̀ látòrí tó délẹ̀ àmọ́ bẹ̀rù ọlọ́run ò dé kókó sẹ́ wa láì se pé ẹkún pé kí la fẹ́ jẹ kọ́ ẹkún pé kí la fẹ́ jẹ láyé kọ́ ẹkún bẹ̀rù ọlọ́run ni ìmọ̀mù sábà yìí bá bú ẹkún wà kọ́ ọ́lá àyàn zora lọ ìrà kọ́lbì fàyàrà ànẹ́gàlà tòhìbò mìíràn dúnìyà wà lákìrà ìlàwà. ètò olóore jù òun náà ni kọ́lọ́run wo gbáàyà ọmọnìyàn kó wá rí pọ́mọnìyàn yìí kò fẹ́ nǹkan míì nínú gbáàyà rẹ̀ tó ju ọlọ́run ọba tójú àkíyàmọ̀ lọ. àníyàn tí ẹ gbọ́dọ̀ fi ṣe òun náà ni pé àníyàn pé a fẹ́ kí mọ̀nà ọlọ́run ó jìnà sáwọn èèyàn a sì rò pé tọ́ba náà tako eléyìí ìpèpè tí wọ́n pè wá sí náà nù ní lórí mídíà ká má fi lẹ̀ ká má fi ọ̀nà ká má fi mọ àwọn èèyàn ó ní lọ́fọ̀ àtọ́ jẹ́ sí pété síri jẹ ní a fẹ́ sọ kíní mọ̀nà islam kí ni ìmọ̀nà anabiwa muhammad. sọlọ́wọ́ alayhi wa sallam. rọ́mìnà lìmọ̀jìzú mi ká má tẹ̀fẹ́ rọ́mìnà lẹ́ asadi. anabi ni safun adẹ́tẹ̀ ní bó ti mọ safun kìnìún gbogbo owó tí lè òkè ọ̀láyà tó ta ní orí kìnìún tí ó dúró. kí ó sá. ta ni. ìnáwó wọn ló la jù tó bá ti kọ lọ́yà tó tọ́ ọ bá rí ọ sá. yóò kọ́kọ́ sáná sísá tó gbogbo owó tí lòkè yóò láyà tó àkọ́wádé ò débi ẹrù lẹ́rù bá wọ́n ní kí lòun bọ̀ wádé wọn bọ̀ wọ́n bọ̀ ń bọ̀. ọ̀tọ̀ mọ̀ntán wíìnì. o mọ̀ntán wíìnì. gbogbo tó bá bẹ́ẹ̀ sí ọkọ̀ sáná. o kọ́kọ́ sáná irú sísá tí kálukú ó sàpé kí ni ó dé o. fẹ́rọ̀ o wa gbọ pe wọn ni coronavirus wa ni wọn sọ pe scam ni. a ń parọ́ ni bọ́lá ti rí. ẹni bá ń sọ bẹ́ẹ̀ o islam ò yé ni o ò yẹ ká sá o láti wá fẹ́ sá o náà ni kó nílé ó gbélé kó nílé ó gbélé àsìkò yìí kọ́ la lọ kíyàn lóòótọ́ gbogbo àwọn ọsẹ olóore dáadáa bí sọ fún wa wípé ẹ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yẹn o o tún ní ládá tí o mọ̀ gbà pàbẹ́ láàárẹ̀ o ní ládá gbà gbogbo àwọn ṣe ààrẹ wọ̀nwọ̀n yìí tó bá já sí pé òfin ọlọ́run òun náà ló dé ló ká wa lọ́wọ́ kò ń bẹ́ àmọ́fàníyàn ṣe ni àìsàn ọba ládàbà ṣe. àmọ́fàníyàn ṣe torí tá a bá ṣe aburú kan tó lè gbẹ̀mí wa wà ń bẹ́ẹ̀ aburú àti dára ti wá dàpọ̀ àwa wo ètò láǹfààní nínú mi yéèjì. ẹni ọ̀tọ̀ ni disease ọ̀tọ̀ ni ignorance àmọ́ ignorance pààyàn ju disease lọ. ọ̀tọ̀ la ń rùn ọ̀tọ̀ la ìmọ̀ kan àmọ́ ìmọ̀ kan ó pani gan yàn lọ. ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àìmọ̀kan oníkóbá islam sì ní ẹ̀sìn ìmọ̀ ni ẹ̀sẹ̀sẹ̀ àìmọ̀kan àṣẹ wọn ni ká gbélé ẹ̀yẹ́ agbélé àkọ́kọ́ nù ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀jì o náà ni social distancing báwa ló gbọ́dá sí pé a tiẹ̀ fẹ́ jáde síta a máa fẹ́ wà níbi kan ká gbìyànjú o ní iye ẹ̀wọ̀n mítà
gbìyànjú kó já sí pé òdiwọn mítà kan òun la fi jìnà síra wa torí ibi tó dé yìí kí kémi ó gbà pé gbogbo àwọn tí mo rí ló mú kí kálukú ti gbà wípé gbogbo èèyàn ló mú bẹ́ẹ̀ bá ti wá gbà bẹ́ẹ̀ a mọ̀ wá síra fúnra wa gba èmi lágbájá wá rí ni ò bọ̀ mí lọ́wọ́ hàn. So ẹ̀kọ́ ẹ̀sìn náà ni social distancing a gbọ́dọ̀ fúnra wa láyè ká wá ta kété síra wa yìí ànábì tún dá sí. Kọ́lá rasúlùláì sàlọ́lá àríwá sàlámà láyòrídánàmùmùrídún ni aláàmúsẹ́hìn ẹni bá lálàáfíà ẹni tó rẹ̀ kò gbọdọ̀ lọ kó ti ẹni tó lálàáfíà. Ẹni tó rẹ̀ àti lálàáfíà ẹ má mọ kó pọ̀ mọ́ra yín lójú kan náà ànábì ni ẹ má ṣe bẹ́ẹ̀. Nísìnyí èyí tó dájú ó náà ni wípé ẹni tí ó bá ti wà positive of COVID-19 tó bá ní contact pẹ̀lẹ́ni tí ò sí pẹ̀lẹ́ni tí ò tí ní bóyá ọwọ́ ni wọ́n bọra wọn títọ̀ mú ọwọ́ lẹnu tó mú un lọ mú àbí tó mú un lọ ojú gbogbo àwọn ibi tó wà gbogbo àwọn páàtì tó wà sensitive lára tó mú un lọbẹ̀ òun náà kò nù. So anábì ní ká má ká kó pọ̀ aláàárẹ̀ àtẹni tó ní àlàáfíà tíjọba bá ní ká ní social distance ẹ ń túmọ̀ wípé ànábì ti kọ́ sọ bẹ́ẹ̀ ṣáájú bíjọba ò tí ẹ sọ fún mùsùlùmí gan òun ní tá ànábì wí ni. Ìwọ mùsùlùmí yìí kan lọ́wọ́ kọ́ ta kò yìí àìmọ̀kanu. Àìmọ̀kanu ó dákun dáàdì bára wa súnà ni súnà kan so má dákun. Súnà kan yìí wọn àìmọ̀kan ní sí ọ́ àìmọ̀kan ní sí ọ́ àìmọ̀kan ní sí ọ́ o náà ni travel ban kámọ́ sí ìrìn àjò. Ọkọ lọ sọ́lọ́ aláàrẹ wa sàlám. Anábì sọ ìkẹ́ ọlọ́run ọlọ́run kọ́ ọ̀sán aṣọ wáyé. Ìlàsẹ̀mí tún bí tọ́ òun nàbí àrídìn. Ìlàsẹ̀mí tún bí tọ́ òun ni bí àrídìn. Anábì ní tẹ́ bá gbọ́ pé àjàkálẹ̀ àrùn ń bẹ nílùú kan. Fọlá tẹ̀dùkú lóha ẹ mọ́ wọ̀lú náà. Àìsà wa kọ́ àwa àǹtún bí ha. Tó bá wá ṣẹlẹ̀ nílùú kan ẹ̀yin náà sì wà nínú òlu tó ti ṣẹlẹ̀ yìí. Fọlá takàrùjú mi ni ha ẹ mọ́ jáde ń bẹ̀. Tọ́ba wá bánu tọ́ba ń travel lásìkò tá a wà yìí. Nínú ẹ̀kọ́ ẹ̀sìn ni tá ànábì ní ká ṣe nìyẹn tó túmọ̀ pé kò